ẹ̀yin ènìyàn wa. wàhálà ńlá gidi leléyìí o ẹ̀yin ènìyàn wa wọ́n ní tó bá máa di 2027 wọ́n ní kò ní sí iléeṣẹ́ ológun àti iléeṣẹ́ ọlọ́pàá mọ́. Ẹ wo arákùnrin tí ẹ bá wa ń wò lójú amóhùnmáwòrán yìí àwọn ló sọ ọ̀rọ̀ yẹn o. Wọ́n ní military police may possibly end in 2027. Wípé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ ní orílẹ̀-èdè yìí, pẹ̀lú ìṣọwọ́ tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n fi operate nínú iléeṣẹ́ ológun àti nínú iléeṣẹ́ ọlọ́pàá, wípé tá a bá máa wò ó lọ pẹ̀lú bí wọ́n ṣe ń bá a lọ, wípé tó bá máa di 2027 wípé ó ṣe é ṣe o ká má tẹ̀ gbúròó kan tó ń jẹ́ ológun mọ́ o. Ṣé o pé a sọ pé àwọn pípù wọ̀nyí wọ́n fẹ́ gba ìlú ni. Ẹ̀yin ènìyàn wọ́n jẹ́ ká fi ohùn sí. Kẹ́ ẹ bá wa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run tàbí arákùnrin yìí. Wọ́n sọ ọ̀rọ̀ o wípé kí ará ìlú kí wọ́n wà lójúfò o pẹ̀lú bí àwọn agbésùnmọ̀mí bí wọ́n ṣe ń ya wọ ilé-iṣẹ́ ológun, tí wọ́n ń dáná sun ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ogun, tí wọ́n ń pa àwọn ológun nínú igbó, tí wọ́n dẹ̀ wà láàárín ìlú tí wọ́n ti ń operate náà, wípé ó ṣe é ṣe o kí iléeṣẹ́ ológun àti iléeṣẹ́ ọlọ́pàá kó má sí o tó bá máa di 2027. Allegedly, ẹ bá wa gbọ́ lẹ́nu wọn. Take notice. I want everyone to take notice of this. This is 3:30 a.m. in the morning. Today is Tuesday of the first Tuesday of the month of May 2026. Listen, in 2027, hear me, in 2027, if what is going on in Nigeria will continue, if the same president that is in this country, controlling this country the way he feels like to control it, if he still be on seat, eventually, if he wins the seat of power, the presidency in 2027, in less than 1 year now, there will be no army. There will be no army. Take it from me. My name is Ambassador Single Edwin, the prophet in disguise. I am telling you this. I cannot sleep. Watch. Check. The time is 3 a.m. Listen. Let me show you. Let me show you. Check it. Check it. This is 3 a.m. Watch. Are you seeing this? Are you seeing it? This camera is turned upside down. Check it very well. This is 3 a.m. I'm making this video because it has been led to my spirit. What I am telling you right now. Nigeria is gone. Nigeria is gone. If you are praying for Nigeria, just go and sleep. Nigeria is gone. The people that are dealing with Nigeria is after God, the leaders, the presidency. Nigeria is gone. Listen, the worst will come. Are you hearing me? The worst is going to come. This is not all about let us pray to Nigeria. You see the pastors that have been paid out by the government of Nigeria, the ones that are looking for offices in the Nigerian government. No, it's not all about that. I'm telling you the truth as a prophet. Listen, it is not by no, this cannot help us anymore. We need to abide by the truth. We need to understand the truth. Listen, the army is going to cease. What is going on now? We make every youth to leave the army, the ones that are in the army, because now they cannot feed well. They don't have better ammunition to fight the insurgency that is with Nigeria. Now they are losing their lives every day. How can you lose your life
see people losing their lives and you still come up to say, I am a Nigerian soldier. That is not done. That is in the pure truth, with every truth. It is not done. That you are seeing people losing their life daily and you come out to say, I want to become Nigeria. You are protecting the territorial integrity of this country. How? With empty hand. Fighting people who are sophisticated 5 times ahead of you. People who have the right, who has the power to import drones illegally to fight people who are legal in the system that Nigeria have enacted as the people that are serving the country. It is very, very lugubrious. Let me tell you, soon there will be no police. Look at how police is misusing power. Listen, I was in a place yesterday, a day yesterday, in Matogo area. You know Matogo area is in Ogun State and is located in Iléeṣẹ local government. The city that is there, the city that comprise Matogo is Akute. Matogo area, police came up with Keke Marwa and this small bus, this small bus in front of in at the junction in front of the is a confidence a filling station. Is a filling station at the Matogo junction. Matogo junction, you will know there. The filling station is no longer functional. Police caught 2 boys and told them to send money, and they used their phones to send money, and they were left to go. Look at that kind of a thing. That motto is not a police motto. It is a bus, a taxi bus painted. That is what police is using. Very soon, the way the police have turned to become a threat, to become kidnappers that kidnap you and take ransom, because that is kidnapping. Whenever they walk around, they don't see money. They will look for an innocent person and kidnap the person and tell the person to pay money so that we are going to leave you. This is the police we are seeing in our country. And police will cease, and people will start taking laws into their hands. If you catch them, everybody will come up and go for jungle justice. You see, there will be no police again. There will be no army. Crime will be high. I am calling on the government of this country now. If you don't take proactive measures, things has fallen apart. Look at how army went and adopted an innocent man, Chidebere, Justice Clark, that he made mention of the food that the army is giving the people that are fighting in the war front. Sorry. Only that statement, it did not cost anybody. Only for this country to be fine. Army adopted him and hung him for 74 hours or 72 hours. Did not take him to court. People were looking for him. This country has gone. I know you may not like it, but if you don't like it. Ẹ̀yin ènìyàn wa, ọ̀rọ̀ lẹ bá wa gbọ́ yìí o. Ṣé rí pé àsìkò ti tó kí ará ìlú kí wọ́n jí lójú oorun wọn. Òun la torí ń sọ wípé Yorùbá jí má sùn. Ẹ jẹ́ ká ní àròjinlẹ̀ gidi pẹ̀lú bí nǹkan ṣe lọ lórílẹ̀-èdè yìí. Ẹ jẹ́ kí a rí èròǹgbà yín ní abẹ́ fọ́nrán yìí, ẹ̀yin ènìyàn wa. Kí ló ń tẹ́ bá wa rí sọ sí gbogbo àlàyé tí wọ́n ṣe kalẹ̀ yìí o? Gbogbo ọmọ Yorùbá jí má sùn. Ṣé mọ̀ wípé ìdí tá a fi ń sọ wípé kí wọ́n jẹ́ kí olúkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ nìyẹn o, wípé nǹkan ò lọ déédé lórílẹ̀-èdè yìí o, àti iléeṣẹ́ ológun wa, gbogbo ẹlẹ́ṣọ́ ààbò, gbogbo ẹ̀ ní àwọn agbésùmọ̀mí ni wọ́n ti rehabilitate, ni wọ́n ti integrate, wọ́n ti reintegrate sínú wọn, wípé kó jẹ́ kí olúkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àṣàkẹ́ TV show.